káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ. Ètò Yorùbá Pọ́nbélé lókòde abala òwe lẹṣin ọ̀rọ̀ la já sí. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wá. Lówelówe là ń lùlù àgídìgbo, àwọn ọlọ́gbọ́n wọn a máa jó, àwọn ọ̀mọ̀ràn wọn a sì máa mọ̀. Òwe tòní ọlọ́ba yìí wípé ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi ṣé ẹ ṣe tán? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi abẹ́ ń sùn ni? A sùn a ṣe tán. Ṣé ẹ ṣe tán? Bẹ́ẹ̀ni. Ibo ni òwe tòní ń gbé wa lọ? Níjẹjọ a kà nípa akọ òwe àǹbásàlàkọjà àti ìdá, wọ́n tún ní wọ́n lọ pagara bí awúwá. Òwe tá a kọ́ níjẹjọ nù. Lónìí òwe tòní, ẹni tó torí ijó ọdún ní tó lọ rèé talẹ̀ rà, kó má gbàgbé pé bí ijó bá tán ijó a máa kù. Ẹ wí bẹ́ẹ̀, ẹni tó torí ijó ọdún ní, Ẹni tó torí ijó ọdún ní, tó lọ rèé ta ilẹ̀ rà, tó lọ rèé ta ilé rà, kó má gbàgbé pé kó má gbàgbé pé bí ijó bá tán bí ijó bá tán ijó a máa kù. ijó a máa kù. Bó la ṣe lo òwe yìí? Àwọn ìtumọ̀ ọ̀rọ̀ tàbí orúkọ inú òwe. Ijó ọdún, èyí jẹ́ ayẹyẹ lọ́dọọdún tí àwọn ẹlẹ́gbẹ́jẹgẹ́ tàbí ìrọ̀ṣírọ̀ máa ń ṣe ní ayé àtijọ́. Kò sí ẹni tí kì í fẹ́ bá ẹgbẹ́ pé. Fún àpẹẹrẹ, ojúde ọba ti Ìjẹ̀bú Òde, níbi tí àwọn ẹlẹ́gbẹ́jẹgẹ́ tàbí ìrọ̀ṣírọ̀ ti máa ń fẹ́ ta ara wọn yọ ní iwájú Àwùjalẹ̀. Ilẹ̀ ẹ̀rà, ilẹ̀ ibi tí ó súnmọ́ omi. Ilẹ̀ ẹ̀rà a máa rọ̀ púpọ̀, ó wúlò fún ọ̀gbìn ìrẹsì àti nǹkan bí ewébẹ̀. Irú àgbẹ̀ bẹ́ẹ̀ kò ní bùkátà sí mímáa wá omi kiri, kódà ní àsìkò ẹ̀rùn. Báwo là á ṣe ń lo òwe yìí? A máa ń lo òwe yìí láti kìlọ̀ fún ẹni tí ó bá fi àkékọ́rí pé òun yóò ta nǹkan ìní òun, pàápàá tí ó ń lò fún oúnjẹ òòjọ́ rẹ̀, nítorí wípé ó fẹ́ bá ẹgbẹ́ pé. Lẹ́ẹ̀kan sí òwe náà lọ báyìí. Ẹni tó torí ijó ọdún ní tó lọ rèé ta ilẹ̀ rà, kó má gbàgbé pé bí ijó bá tán ijó a máa kú o. Bẹ́ẹ̀yàn bá torí pé ó fẹ́ bẹ́gbẹ́ pé àbó fẹ́ ṣe nǹkan táwọn ẹlòmíì ń ṣe, tó lọ rèé ta irinṣẹ́ rẹ̀ níjọ́ tí ó bá fẹ́ nílò irinṣẹ́ náà, tí ó sì jẹ́ pé ijó tọdún ní kò ní kí tọdún tí ń bọ̀ ọmọ wáyé. Tí ó bá jójó tọdún yìí, tí ó ra aṣọ ẹgbẹ́ lọ́dún yìí, ṣé bí yóò ra tẹ̀mí? Tó bá tẹpá mọ́ṣẹ́, àbúrò lóore ta dúkìá tí ó ní í ṣe, tí ó dẹ̀ ní í ṣe pẹ̀lú nǹkan tó fi ń ṣiṣẹ́ tó sì fi ń wọ́n ju ọjọ́ rẹ̀. Eléyìí ni nǹkan tí òwe náà ń kọ́ wa. Àṣàmúyín rèé, mo ṣe tán, mò ń relé bàbá mi lójúde Olúyọ̀lé. Ọmọ ajẹja bí onígèrè ni mí. Ọmọ kò bẹ́ja nígèrè ó bá gèrè jẹ́, ó bẹ́ja nígèrè ó tún lè ṣe. Ọmọ Jímọ̀ láàrin rèé, amúgbé ẹyá lójúde Olúyọ̀lé. Ó dìgbà kan náà.